Àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé aṣeyín lọ́ba fún àánú àti ojúrere tí a rí gbà. A tún ti rí ọjọ́rú mìíràn nínú oṣù kẹta. Aṣeyín lọ́ba Ọlọ́run aláàánú wa, aláàbò olùrànlọ́wọ́ wa, ọba tó pa wá mọ́, Ọlọ́run mẹ́ta lọ́kan tó pa ẹ̀mí, ọkàn àti ara wa mọ́. Kò jẹ́ ká wà ní abẹ́ erùpẹ̀, ọba tó mú wa wà ní orí erùpẹ̀. Aṣeyín lọ́ba Ọlọ́run aláàánú. Ọ̀rọ̀ tí a gbọ́ lé ní ọjọ́rú kó ṣe ayé àti ọkàn wa ní rere. Ire ìbùkún àṣeyọrí àti ìtẹ̀síwájú kó rú fún wa lénìí ní orúkọ Jésù, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Èní ọjọ́rú ọjọ́ kẹtàlá oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé láti di ńlá ó máa ń wá pẹ̀lú ìrúbọ. Àti di ńlá máa ń wá pẹ̀lú ìrúbọ. A mú àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí ìkáàndógún ẹsẹ̀ ìkẹwàá. Kọ́ríńtì kìíní orí ìkáàndógún ẹsẹ̀ ìkẹwàá. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo rí bí mo ti rí o. Oore ọ̀fẹ́ rẹ̀ ni a fi fún mi, kò sì já sásán. Ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. Ṣùgbọ́n kì í ṣe èmi ò, bí kò ṣe oore ọ̀fẹ́ tí ó wà pẹ̀lú mi. A mú bíbélì kíkà wa nínú ìwé òwe orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Bíbélì kíkà wa nínú ìwé òwe orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Ọlọ́gbọ́n ọmọ gba ẹ̀kọ́ bàbá rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́gàn kò gbọ́ ìbáwí. Ènìyàn yóò jẹ́ rere nípa èrè ẹnu rẹ̀, ṣùgbọ́n ìfẹ́ ọkàn àwọn olùrékọjá ni ìwà agbára. Ẹni tí ó pa ẹnu rẹ̀ mọ́, ó pa ẹ̀mí rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó ṣí ètè rẹ̀ púpọ̀ yóò ní ìparun. Ọkàn ọ̀lẹ ń fẹ́, kò sì rí nǹkan, ṣùgbọ́n ọkàn àwọn alápọn ni ó mú sanra. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. Bàbá mi nínú Olúwa wá bẹ̀ mí wò ní ilé mi kékeré ní ìlú Iléṣà ní ọdún 1975. A gbàdúrà ní alẹ́, gbogbo ènìyàn sì lọ sùn. Ohun tí mo rò nìyẹn o. Nígbà tí mo lọ sí ilé ìgbọ̀nsẹ̀ ní ẹ̀yìnkùnlé kí n tó lọ sùn ní agogo bíi 10, mo rí bàbá mi nínú Olúwa tó ń gbàdúrà. Ní nǹkan bí agogo 5 ìdájí, mo tún lọ sí ilé ìgbọ̀nsẹ̀ bákan náà. Wọ́n sì wà lórí ìkúnlẹ̀ o, wọ́n ń gbàdúrà. Nígbà tí ilẹ̀ mọ́, mo bi wọ́n léèrè bóyá wàhálà kan wà, nítorí mo lérò pé àdúrà gbígbà mọ́jú ó túmọ̀ sí pé ìṣòro kan ńlá kan ń bẹ ni. Wọ́n rẹ́rìn-ín, wọ́n wí fún mi pé kò sí wàhálà o, má ṣe yọnu, yóò yé ọ láìpẹ́. Ó yà mí lẹ́nu láti mọ̀ pé kò sí wàhálà kankan. Síbẹ̀ wọ́n ń gbàdúrà ní gbogbo òru. Mo sì tún mọ̀ pé Ọlọ́run ti sọ fún mi kí n máa ṣe àfarawé wọn. Pásítọ̀ kan wá bá mi ní ọdún díẹ̀ sẹ́yìn. Ó ní nígbà tí a jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, a jọ wà ní ìpele kan náà ni. Ní báyìí ó ti lọ ṣáájú wa, sọ àṣírí rẹ̀ fún wa. Mo ní kò sí ohun kan tí mò ń ṣe tí ẹ kò mọ̀. Mò ń gbààwẹ̀, mò ń gbàdúrà, mo sì ń ṣe ìṣọ́ òru. Tí o bá fẹ́ wà bí èmi, ṣe gbogbo ohun tí èmi náà ń ṣe pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run mìíràn láti ilé iṣẹ́ ìránṣẹ́ ọ̀tọ̀ gbàdúrà. Ọlọ́run fún mi ní 10% ohun tí o fún olùṣọ́ àgùntàn Adeboye á tẹ́ mi lọ́rùn. Ọlọ́run sì sọ fún máa ṣe ohun tí Adeboye ń ṣe, màá sì fún ọ ní ohun tí o béèrè fún. Ó sì bi Ọlọ́run pé kí ni ó ń ṣe? Ọlọ́run ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ààwẹ̀ àti àdúrà ológójì ọjọ́. Ó ní Ọlọ́run, ó dàbí pé bí mo ṣe wà yìí ó ti tó mi gẹ́ẹ́. Kìkì àwọn tó bá ṣe tán láti ṣe ìrúbọ ni yóò di ńlá. O kò lè di ńlá nípa fífi oúnjẹ kún ara rẹ àti ìgbádùn kún ọkàn rẹ. Àwọn nǹkan yìí máa ń fúnni ní èrè ìgbà díẹ̀ ni o. Ẹni tí ó bá ní ìpèníjà ètò ìṣúná, ó lè wo eré apanilẹ́rìn-ín tí yóò sì rẹ́rìn-ín débi pé àwọn ènìyàn yóò rò pé ẹni náà ti ní inú dídùn ni. Ṣùgbọ́n lẹ́yìn tí eré bá parí tán ńkọ́ o, yóò padà lọ kojú ìṣòro rẹ̀. Àwọn àǹfààní ayé tí kò ṣe ìrúbọ jẹ́ ti ìgbà díẹ̀. Má ṣe jẹ́ kí ìgbádùn ìgbà díẹ̀ tàn ọ́ jẹ o.
fún un ní ohun tó bá máa gbà láti mú àyànmọ́ rẹ ṣẹ kí o sì di ńlá. Bí ilé yóò ṣe ga tó, bẹ́ẹ̀ ni a ó ṣe ìpìlẹ̀ rẹ̀ tó láti jìn. Àwọn nǹkan tí yóò gbà ọ́, tí yóò gbé ọ lọ síbi gíga láyé ni àwọn nǹkan tí o sábà máa ń ṣe ní ìkọ̀kọ̀. Bí o ṣe ń gbàdúrà, bó ṣe ń gbàwẹ̀, bí o ṣe ń ṣiṣẹ́, bí o ṣe ń kàwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìkọ̀kọ̀ ni yóò sọ bí wàá ṣe tóbi tó. Kókó ọ̀rọ̀: san iye tó bá máa gbà ọ́, ìwọ yóò sì gba èrè àṣeyọrí. San iye tó bá máa gbà ọ́, ìwọ yóò sì gba èrè àṣeyọrí. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹnu fùfọ kì í dún yànmùyànmù. A gbọ́dọ̀ san ìdíyelé kó tó di wípé àṣeyọrí àbí títí di tí a ó fi di ẹni gíga. Ìrúbọ ni a ó san. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ láti san ìrúbọ tí yóò gbà wá láti mú àyànmọ́ wa ṣẹ. Olúwabùkọ́lá Ayákó ni orúkọ mi o. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ìpàdé wa bí ó dàbọ̀.